mo le ko le fun e. Yes, mo le ko ile fun e, mo de le ra moto fun e, wo se gbo temi na. To ba gbo temi, I got you a car. So, nkan to nse lati so fun mi ni pe ti mi o ba so pe mo fe fe, o le ra moto, o le ko le fun, o le se nkan kan fun. Eyin o le se nkan tori Olorun. Mi o le je nkan tori Olorun. Eh. Eh, mi o le se. Oh, inshallah. Olorun ko ni mo n toast now.